Wale tu sana na wa. Epo ado bo. Eje ta mede. Je ta wa na de. Eri gan. Alhamdulillah. Ado ko fo long. Ati ba maka na ni e. Ha wa se se. Alaji ede je ensi wale du le kesi mi. E si mi ke. E fe na wo ba eru ati desiku ta nu ni. Eru. Eru ba wa de. Allahu akbar la. Alaji yin le si yan jo ka bayi. Ba wa se ndele kan na bayi. Leru si ba wa de. Eri gan. Awon wale ba lo ma yi ti eru de. Se eri. Nte n wa lo sokoto o wa lapo sokoto yin lo do wa nbi eh se ri ni sakete bi ta wa yi ni sakete wa nbi se ri ijo kan soso na le ba lo haji te si se ara faro run atase pe ise pelu eru yin dede lelele lejo wale se ri ijo hamlatu nuraniya lile haji wale umura kini mo pe ijo hamlatu nuraniya nuraniya lile haji wale umura wale umura isakete ni won wa lo do wa nbi ne lo do wa nbi eleyi ti afa afisu agbaye ile mo to je eni tin ko won lo tin ko won bo ota te ba ti ba won da opo e ti sara what that means awon bi pe mi sanwo tale kan na eri gan mo gba ti aji ti n ba tara fa ti mo lo ko kale fun won mo ti na ti aji ni sibe eri die die mo lo so ti ti n ba to si ti mo to so ni pe won lo mo ka hun be owo yen o pe je to lo o be ma se le bayi se eri ni pe won gbe wa si ni mata la ilaha illallah se eri wa ta wa de medina ta fi wa lo si muzdalifa ta lo to wa fun kankan yen se eri won tun wa yin awon eleto ti moju ta awon obirin loto atokunrin loto won wa n ko wa lo ko obo ta fe lo be bi kan o bayi abẹwo gbogbo mọtò tá ń wọ lọlọtún lọsì ọfẹ ni ọfẹ ni bóyá ẹni pẹran lápò ara yín ṣùgbọ́n ọmọ tó kù ìrọ̀rùn ló bá dé. Síbẹ̀síbẹ̀ náà a sì dúpẹ́ fún ọlọ́run wípé ọlọ́run ọba ṣọ́ wa lọ́wọ́ sì túbọ̀ wàbọ̀ à ní dúpẹ́ tó láàsì ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí ó bá ní kò tí ìbàjẹ́ ẹ fi ti mọ́tò lẹ̀. Wọ́n sì tún ní ẹ̀ka kákàkiri ni o wọ́n léèyàn ní kòtò ní ìyàbọ̀ sakete gbanigbe tógo malabo kóńgò kákàkiri ni tẹ́ bá ti pè wọ́n báyìí lukiri yóò kẹ́lẹ́ mọ́ bẹ́ẹ̀ wọ́n fún yín nọ́mbà ẹni tẹ́ bá sọ̀rọ̀ wọn wà káńtẹ̀ máa dáwọ́sọ́ fún. Alájìká máa parọ́ ojú pọ́n rẹ̀ díẹ̀ ojú pọ́n rẹ̀ àmọ́ tòun ti bẹ́ẹ̀ àdúpẹ́ fọlọ́run pé a ti dé láyọ̀ tó bá dìgbà mí ọdún ti tẹ̀ ń bọ̀ ní kìí ṣe gbà mí ìdúró ọlọ́run bá ti ṣe báyìí ọdún ti ń bọ̀ yìí pẹ̀lú agbára ọlọ́run ìyàwó mi ó gbà ọ̀dọ̀ wọn lọ ní ọdún ti ń bọ̀ pẹ̀lú àṣẹ ọlọ́run. Iye tí yẹ́wù kẹ́ lérí ẹ ti ṣe kí n fún yín nọ́mbà nọ́mbà àfisọ àgbáyé ẹ fún mi nọ́mbà tí n bá ti fún yín wá. Bàtà tún jẹ́ lẹ́yìn ẹsẹ̀ òsì ò dára má bì kàn mí.